èmi fáyà àjọ̀nú ni mí. fílẹ̀ àwọn eléyìí ló wọlé. This is absurd. Officer, ẹ jọ̀ọ́ ẹ bá sọ fún ọ lórí. Ipò lọ́mọ mi tọ́ kí n lápá. Mi ò kọ́ yẹ kí iye tí máa ṣe eléyìí tí máa ṣe kàn eléyìí. Àbẹ̀ àbá God kan jọ kó sànú mi. Èmi máa ń láìkì ìka lémi. Wọ́n ní mi ò ṣe mọ́kọ́ ní kálukú máa lọ́lọ́ tiẹ̀. It's over. Sọ fún mi sọ́mọ̀ òfin àìtó láti fẹ́ mo fà mo lágbára mo lówó mo níwèrè. Kí ló tún fẹ́ ní ọmọkùnrin tí mo ní? Sọ fún mi. Ikú ni àrùn rè, ìgbó náà rè ikú rè, ìwé lẹ́fẹ́ mú bẹ̀. Ó yẹ kàn lọ bẹ́ẹ̀ ládùúgbò iná lásán. Ó fọlọ́wọ́ bá ṣẹlẹ̀ rí arámọ́ká ló máa pààyàn ibi tí fáyà wà. Etí ọ̀gẹ̀dẹ̀ lọ́rọ̀ ẹ̀ tó kọ́ táyà náà sí tó máa gbá lẹ́rọ máa pàdé. Ẹ wò sẹ́ra àwọn eléyìí tí wọ́n bá tó kú tó máa jóná Ọlọ́run bá gbọ́. Kọ́ máa gbàwé mẹ́ta kan gbẹ́ ọ̀kan dúró báyìí. Omi tó wà lórí ẹ̀ máa dún ni ṣọṣọṣọ. Sẹ́rí eléyìí kò dé klọ́ọ̀bù ìlàjà tomato fàṣì pẹ̀pẹ́ jì. Bẹ́ẹ̀ni ẹ̀jẹ̀ ọlọ́dún máa pàdé ẹ̀jẹ̀ ìdáyà ọdún rà fáyọ̀ sí fífi rẹ̀. Agbára lẹ̀. A ò dẹ̀ jẹ́ kí sáà máa sọ̀rọ̀. Ìwọ ń tiẹ̀ náà. Ọ̀gá ọlọ́pàá ni kò yẹ kó máa bárù wà báyìí lọ́wọ́ yín sà. Lẹ́nu tiẹ̀ kí n kúrò. Báyọ̀ kúrò bí. Ẹ̀rí mẹ́lì nǹkan tí mo fi láìkì taekwondo ni pé ó ní òpó márùn-ún kan. Òpó kìíní humility, ìkejì modesty, ìkẹta perseverance, ìkẹrin indomitable spirit, ìkarùn-ún self-control.